Okay, hello everyone. We are going to be learning how to migrate websites from old website to new website. So I'll be using Yoruba for this video. So nǹkan tá a fẹ́ learn lónìí ni bó ṣe ń move website láti old website lọ sí new one. Ká ní pé ẹ create website fún customer yín sí ẹ create ẹ̀ sórí website yín. So ìgbà tí a fẹ́ deliver iṣẹ́ ẹ máa ní láti move ẹ̀ lọ sí orí new website tí customer yín lò gangan tó máa lò. So màá explain bẹ́ẹ̀ máa ṣe migrate ẹ̀ ẹ máa move ẹ̀ from one website to another. So let's start. So example ni irú website eléyìí sí. Okay, irú example eléyìí tá a bá wo website yìí ẹ máa rí pé URL ẹ̀ ó jẹ́ asmat.com.ng/virtual assistant directory tí mo create website yẹn sí ni. But mo move ẹ̀ láti virtual assistant yìí mo move ẹ̀ wá sí virtual assistant training. Tó bá rí eléyìí ẹ rí pé virtual assistant training ó yàtọ̀ sí directory eléyìí ó yàtọ̀ síra wọn. So the same content náà ló wà ńbẹ̀. So màá explain bí mo ṣe move ẹ̀. So màá fi another website practice nǹkan tí mo fẹ́ ṣe yìí. Tá bá wo new website mo fẹ́ fi practice yìí ẹ rí pé directory tiẹ̀ ni graphics design. But graphic design yìí kò sí nǹkan kan ńbẹ̀ ó wà empty. Téèyàn bá ṣe create WordPress tó máa ṣe relay tí wọ́n bá ṣe install ẹ̀ ó máa wà empty báyìí. So nǹkan ẹ jẹ́ kí n close tí old one tí mo fi ṣe example yẹn lélẹ̀ then close it. So new one tí mo fẹ́ lò lélẹ̀ yìí sí. Ẹ bá wo asmat.com.ng nǹkan tó wà ńbẹ̀ lélẹ̀ it's all about flyer design. So tí bá scroll ẹ rí different flyers tí mo ti design. So nǹkan tí mo wá fẹ́ ṣe ni pé mo fẹ́ migrate gbogbo website content yìí lọ sí another directory, another website entirely. But graphic design ni mo fi directory yẹn ṣe. First thing tẹ́ máa ní láti ṣe ni pé ẹ máa kọ́kọ́ lọ install plugin tá máa lò fún nǹkan yìí. So plugin yẹn ó máa wà lórí website méjèèjì new one tẹ́ ṣe create àti old one tẹ́ create tẹ́lẹ̀. So tẹ́ bá fẹ́ lọ síbi tí plugin wà ẹ lọ sí dashboard yẹn the designer tó ń ṣiṣẹ́ lórí website yẹn nìkan ló lè rí admin ló lè rí. So kì í ṣe ibi tí other visitors máa rí. Tẹ́ bá ti débẹ̀ so ẹ lọ sí plugins ẹ máa ti rí plugins níbí ẹ click lórí plugins. So ẹ wá lọ search fún ẹ click lórí add plugin. So ẹ type backup search. So backup yẹn WP Migrate Vivid la fẹ́ lò. So different plugin ló wà but eléyìí gangan la fẹ́ lò. Migration backup staging Vivid and so on. So ẹ click lórí install. So bó ṣe ń install bí a lọ sí other side yẹn eléyìí tó wà empty yìí náà ẹ lọ sí dashboard ẹ lọ install the same plugins the same plugin add new plugin. Tẹ́ bá wo dashboard eléyìí ẹ jẹ́ kí n padà sẹ́yìn plugins. Mo fẹ́ lọ wo àwọn plugins tó wà níbẹ̀. Gbogbo àwọn plugins tó wà yìí ó bá WordPress wá nígbà tí mo install mi ò ní ìdè torí pé gbogbo nǹkan tí mo máa lò nǹkan tó wà ní orí new site ni mo fẹ́ lò. So mo máa delete gbogbo nǹkan tó wà níbẹ̀ torí mi ò ní ìdè. If not ó kàn máa jẹ́ kí load pọ̀ lórí website yẹn. So mo fẹ́ empty ẹ̀ kó blank kó má sí nǹkan kan níbẹ̀ nísìnyí kò sí anything níbẹ̀. So màá lọ sí add plugin. Màá wá install the same plugin tí mo install sí tọ̀hún yẹn backup.
màá install ẹ̀ síbẹ̀. So a lọ WP Vivid, jẹ́ ká click lórí install. Òun náà ṣe install, ẹ jẹ́ ká padà sórí the first one yẹn sì ti install tán, activate ẹ̀. Ẹ má gbàgbé pé tẹ́ bá install plugin ẹ gbọ́dọ̀ activate ẹ̀, if not kò ní ṣiṣẹ́. Eléyìí ti wà activated, so ti bí ṣe install lọ́wọ́, so náà ti install tán, jẹ́ kí n activate ẹ̀. So ń sìn tí website méjèèjì àti new one àti old one tí wọ́n ti ní plugin tá a fẹ́ lò, nǹkan tí máa ṣe ni pé old one yẹn ẹ lọ new one lélẹ̀, new one tí ò sí anything ńbẹ̀. So ẹ̀gbọ́n nǹkan tí mo fẹ́ sọ, new website tí ò sí anything ńbẹ̀ yẹn, ibẹ̀ lè máa ti generate key. Ẹ lọ sí dashboard, ẹ wá lọ sí ibi tí WP plugin tá a ṣe install yẹn lélẹ̀, ẹ lọ sí key. Tẹ́ bá fẹ́ navigate lọ síbi tí plugin yẹn wà, ẹ máa ti rí lẹ́gbẹ̀ẹ́ báyìí, náà lè WP Vivid Backup. Ẹ kàn click lórí key, ẹ wá ní kó generate key. 8 hours yìí mean pé key yẹn máa expire. Tẹ́ bá lò 2 hours, after 2 hours ó máa expire, ẹ máa tún ṣe bẹ̀rẹ̀ afresh. Tí nǹkan tẹ́ bá fẹ́ backup tó bá pọ̀, tí ó bá jẹ́ pé ó máa take longer, it's better to just select 8 hours or 24 hours. But màá click lórí 8 hours, màá click lórí generate. Nǹkan tí mo fẹ́ ṣe kò tó 8 hours, mo kàn click lórí 8 hours. Tẹ́ bá ti click lórí generate, ẹ copy. Tẹ́ bá ti click lé lórí ó máa highlight ẹ̀, ẹ kàn tẹ Ctrl C láti copy. Ẹ wá lọ sí old website yẹn, èyí tó yẹ pé ó ní content yẹn nú. Eléyìí ló ní content nínú sí. Ẹ wá síbẹ̀. Ẹ ní ibi yìí, ẹ ní lọ sí key mọ́. Ẹ máa wá sí auto migration. Ṣé o mọ̀ pé ti new one tí kò sí nǹkan kan bẹ̀, a create key ńbẹ̀, but old one tí ó ní content tá a need gangan, a máa paste key yẹn síbẹ̀. Ẹ máa wá sí auto migration, ẹ máa paste key yẹn síbẹ̀, ẹ save ẹ̀. So ó ti save ẹ̀ sí. Ẹ wá click lórí clone, then transfer. Torí orí ibí yìí ni iṣẹ́ tá a need wà. So ibí náà ló máa ti clone nǹkan tó wà lórí ẹ̀, á wá transfer ẹ̀ lọ sí new one tí ò sí nǹkan kan ńbẹ̀. So wọ́n máa read lọ títí tó máa fi pé 100% tó máa fi parí ẹ̀. So máa clone gbogbo iṣẹ́ tó wà lórí website yẹn, á wá transfer ẹ̀ sí new one yẹn. New one yẹn náà á wá display nǹkan tó wà ńbẹ̀. But kì í ṣe pé ó máa ṣe fúnra rẹ̀. Tó bá ti transfer ẹ̀ lọ sọ́hùn, a ṣẹ̀ wá padà lọ sí new one yẹn, a lọ restore ẹ̀. So ẹ jẹ́ ká dúró ó máa dé end yìí pátápátá kó tó transfer. So ó ṣì ń clone ẹ̀, ó ń backup gbogbo nǹkan tó wà lórí website yẹn. So tí wàá rí sí, ó ti ṣe tán. Wá lọ sí the new website tí a ti generate key, ẹ kúrò níbi under key, ẹ lọ sí under backup and restore. Ẹ rí pé nǹkan tó copy lọ́hùn yẹn, ẹ refresh. Nǹkan tó copy lọ́hùn yẹn, tó clone lọ́hùn yẹn, ó máa ti wá síbí. So tí mo yẹ refresh, ó show ẹ̀. Nǹkan tí mo kàn máa ṣe ni pé màá kàn restore. Then click on restore again. So ó máa move website ọ̀hún yẹn wá síbí. Ẹ jẹ́ ká jẹ́ kó pé 100%.
Okay, ó ti ṣe tán sí ìgbà tó dé 100%. Ó wá show ibi pé kí n enter username and password. Username and password yìí ẹ máa fi sí ìgbà tẹ́ ẹ̀ ń install WordPress. Username and password tẹ́ ẹ lò fi install WordPress òun lè máa fi sínú ẹ̀ tó máa fi login. But in case tí ẹ bá rántí, ẹ close ẹ̀. So ẹ máa lọ sí cPanel yín. Ẹ máa lọ graphic design yìí là ń ṣe. Ẹ máa lọ login láti cPanel. Ìyẹn tẹ́ ẹ bá rántí username and password, but ẹ make sure pé ẹ máa kọ username and password yín sílẹ̀. So ẹ jẹ́ ká lọ wò ó sí. Máa lọ sí visit site. Jẹ́ pé ó ti move site tó wà níbí tó wà ní eléyìí ta clone yẹn. Ó ti transfer ẹ̀. Jẹ́ ká lọ sí front end ilé náà. Ká lọ wo bí ó ṣe rí. Ṣẹ̀rí main site yìí asma.com.ng ó ti move ẹ̀ wá sí asma.com.ng/graphics design. So tell us to back up and then transfer your website. Thank you.